ọdún ó kú ọdún ẹ̀mí àṣekù pọ̀ ẹ̀ ó kú ọdún. àmọ́ pé ó kú ọdún ó kú ọdún ẹ̀mí àṣekù pọ̀ ẹ̀ ó kú ọdún. àmọ́ pé dìde kò fìdí gbàjọ. ìwọ màmá ló lọ́jọ́ èyí ó. alábọ̀ pé dìde kò fìdí gbàjọ. Ọ̀yọ́ mọ́lá fi òjò pàṣẹ kẹrẹmọ́jọ́ máa ti wà. Ọ̀yọ́ ló ní kárí ká sánpá. Ọ̀yọ́ ló ní kárí kó wúyàn. Ọ̀yọ́ ló ní kárí kárí ìsàkọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àbàjọ wọ́pọ̀ ẹni rẹ̀ ní kàbàjá. Alábàjájà rẹ̀ lè Ọ̀yọ́ ló ń jorí lọ. Ọmọ kú tí kò gbọ́dọ̀ pa. Ọmọ àrùn dárò gbọ́dọ̀ ṣe. Ọmọ àkóbáyà ọmọ àjàbá òde. Ọmọ kú tí pọ̀ mọ́ tí bàbá ń dúpẹ́ o. Àrùn tí sọ́mọ́ tí ìyá ò gbọ́dọ̀ gbìn. Nínú ilé bàbá rẹ̀ ni èbá jí ṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ ò jẹ́ ṣé bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Sábògògó máa kú lódò máa yẹ gbé. Sábògògó máa kú lódò máa yẹ gbàrà. Ó wá jílé mọ́tò bí ọlọ́mọ. Èkó àdèlè àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọmọ àfijú ilé wọ́n wọ̀jà wà ní jẹ́ńdẹ́kẹ̀. Ọ̀bùn wọ̀jà wọ́n pa sí ọ̀ṣọ́. Táyà ò mọ̀ pé ọ̀bùn ṣọ̀ṣọ̀ yóò rẹ̀